Bíbélì kíkà lédè Ìjẹ̀bú pẹ̀lú Olúṣẹ́gun Ládégbùwà. Ìwé Jòhánù orí kìíní bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ kọkàndínlọ́gbọ̀n títí fún ìkẹrìnlélọ́gbọ̀n. Níjọ́ kejì bí Jòhánù rí Jésù òun wá sọ́dọ̀ òun. Ó wí ọ̀fọ̀ ìrò ọ̀dọ́ àgùntàn Olódùmarè ọ̀nìrè kó ẹ̀ṣẹ̀ aráyé lọ. Ọ̀nìrè mo ti ń wí nípa rẹ̀ ọ̀fọ̀ ọkùnrin ọkàn ń bá lẹ́yìn rèmi ọ̀nìrè gborin jù mí lọ. Júdà ọ̀fọ̀ ó ti fà kèmírà ìbà àmọ̀ṣá èmi mú ṣùgbọ́n kálẹ̀ fún wọn rí Ísírẹ́lì. Júdà náà ní ṣe ń fò mí ṣe ìrìbọ mi. Ijó àánú ìjẹ́rìí ọ̀fọ̀ mágò ràn mo rí ẹ̀mí rẹ̀ sọ̀kalẹ̀ látàjùlé ọ̀run wa. Ó dàbí àdàbà ó dẹ̀ balẹ̀ lóòótọ́ mi mú tẹ́lẹ̀ ṣùgbọ́n ọ̀nìrè rán mi wá láti wá máa fò mí ṣe ìrìbọ mi. Òun rè ti wí mí ọ̀fọ̀ lórúkọ ẹni rẹ̀ mi bá ti rí kí ẹ̀mí ó bá ti tàjùlé ọ̀run sọ̀kalẹ̀ ó balẹ̀ ọ̀nìyẹ gan-an rè má fi ẹ̀mí mímọ́ baptisi èmi dẹ̀ ti rí náà èmi dẹ̀ ń jẹ́rìí rẹ̀ rẹ̀ ọ̀fọ̀ ọmọ Olódùmarè rè kí Ọlọ́run Olódùmarè ó bùsí gbígbọ́ àti kíkà ọ̀rọ̀ rẹ̀ àmín. Bíbélì dùn ká lédè Ìjẹ̀bú pẹ̀lú Olúṣẹ́gun Ládégbùwà.